Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Ìwé Jòhánù orí kejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní títí fún ìkọkànlá. Níjọ́ kẹta ni bọ́n tí ń ṣùgbéyàwó ní Kánà ti Galili. Yérí Jésù wà níbẹ̀. Wọ́n dẹ̀ pé Jésù àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú síbi ayẹyẹ ìgbéyàwó náà. Náà dèrè ọtí ẹlẹ́rìndòdò dẹ̀ bù ṣe. Kí yérí Jésù ìwírí Jésù ọ̀fọ̀. Má ròràn Jésù. Wọ́n mà dẹ̀ nẹ́ ọtí ẹlẹ́rìndòdò mọ́. Kí Jésù ìwírí yéré ọ̀fọ̀. Kí ṣe tèmi tẹ wọ obìnrin yìí. Yín mi nù. Wákàtí mi sì tó. Kí yérí Jésù ìláwìrán àwọn ìránṣẹ́ Jésù ọ̀fọ̀. Ọ̀nra orúnkúrún rí Jésù bá dẹ̀ gbìrún ẹ̀ ọ̀fọ̀ kẹ́ńṣe. Ẹ má ṣàfura kẹ́ṣe. Kùsà omi mẹ́fà rán gbé kálẹ̀ lóòró bẹ̀. Gẹ́gẹ́ bí àṣà òṣè uwẹ̀nù àwọn Júù ọ̀kọ̀ọ̀kan náà wọn ṣànẹ̀ àgbàtò ìwọ̀n ládùúgbò méjì tàbí mẹ́ta. Kí Jésù ìwírọ̀ àwọn ẹ̀yìn rẹ̀ ọ̀fọ̀ ẹ̀pọ̀n omi kún dédé wọn ṣàyè ọ̀n ìṣe bí Jésù ti wí gẹ́lẹ́. Kí Jésù ìwírọ̀ àwọn ẹ̀yìn rẹ̀ ọ̀fọ̀ ńra ẹ má ṣàfura ẹ bu ọwọ́n omi rẹ̀ wà nù ṣànẹ̀ kẹ́ ń gbé lọ kẹ́ la gbèrò lórí aláṣẹ ọmọ ẹ̀yìn Jésù ìṣebùn ti wí. Ǹjẹ́ olórí aláṣẹ dẹ ti tọ́ omi ra aṣọ di ọtí ẹlẹ́rìndòdò èrò lè ṣe kẹ̀rì ẹ mú bọ́n ti gbé wa àmọ̀ṣà ọmọ ìránṣẹ́ Jésù rè bu omi náà wá wọ́n mú bọ́n ti gbomi náà bọ̀. Olórí aláṣẹ yìí pé ọkọ ìyàwó kó ìwé wọn ọ̀fọ̀. Dédé ònìyàn lèmi gbé ọtí ẹlẹ́rìndòdò rè bọ́ mu kalẹ̀. Náà dé àwọn ènìyàn bá dẹ́ mu amúyo kán mu bá mu. Náà dé náà wọ́n dẹ́ máa mú rè bọ́ mu jalẹ̀. Ṣùgbọ́n òwò ṣe tẹ́ wá. Túwọ̀ pa ọtí ẹlẹ́rìndòdò rè bọ́ mu. Tó pa ọmọ sákàtà títí dí ìsẹ̀yìn. Akọ̀ṣe iṣẹ́ àmì èrí Jésù ṣe ní Kánà ti Galili. Rè dẹ́ fún ògo rẹ̀ hàn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n yìí gbàgbọ́. Olódùmarè kó bùsí gbígbọ́ àti kíká ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.